Lord. Hallelujah. We are taking our Bible reading from Ephesians chapter 6 verse 10. A ó mú Bíbélì kíkà wa láti inú ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 10. Finally, my brethren, Lákòótán ará mi, be strong in the Lord ẹ jẹ́ alágbára nínú Olúwa and in the power of his might. àti nínú agbára ipá rẹ̀. Our topic is Àkòrí ìwàásù wa ni end time weapons. àwọn ohun ìjà ìgbà ìkẹyìn. Shall we pray? Ẹ jẹ́ á gbàdúrà. Lord, we pray you speak unto us in your word in Jesus' name. Amen. In Christianity, Nínú ìgbàgbọ́, the church is of two groups. ìjọ ó pín sí ipa méjì. Church, Ìjọ aṣẹ́gun, those that have gone to be with the Lord. àwọn tí ó ti lọ sùn ní ọ̀dọ̀ They have Olúwa. won their battles. Wọ́n ti ja ìjà ogun, wọ́n ti ṣẹ́gun. No more fight. Kò sí ìjà kankan fún wọn mọ́. They rest till the resurrection day. Wọ́n ń sinmi títí di ọjọ́ àjíǹde. The second group Àwọn ipa kejì is the militant church. ó ní ìjọ ajagun. They are the Christians still alive. Wọ́n jẹ́ àwọn onígbàgbọ́ tó sì wà láyé. They are still in the battlefield. Wọ́n sì wà lójú ìjà. Christian life is a battleground, Ìgbé ayé Kristẹni ó jẹ́ ibùdó ogun. not a playground. Kì í ṣe bí ìṣeré rárá. We always face the devil. A máa ń kùnà nípa lọ́dọ̀ We èṣù. always face the devil. A máa ń dojúkọ èṣù. He's our traditional enemy. Ó jẹ́ ọ̀tá láíláí wa. He's stronger than us. Ó lágbára jù wá lọ. But Jesus has won for us. Ṣùgbọ́n Jésù ti ṣẹ́gun fún wa. The Bible used many names to describe the devil. Bíbélì lo ọ̀pọ̀lọpọ̀ orúkọ láti ṣàpèjúwe èṣù. Or describe the devil. Let's take 3 out of the descriptions. Nínú àwọn àpèjúwe yẹn jẹ́ á mú 3 péré. The Bible refers to the devil, to our conflict with the devil as wrestling. Bíbélì sọ nípa ìjà ogun wa pẹ̀lú èṣù gẹ́gẹ́ bí ìjàkadì. We wrestle with the devil. À ń bá èṣù jìjàkadì. The Bible refers to our conflict with the devil as athletic contest. Ó tún pè é bákan náà ní eré ìje. We run as if we will not be able to make it. À ń sáré gẹ́gẹ́ bíi pé a ò tiẹ̀ ní débẹ̀. The Bible refers to our conflict as warfare. Bíbélì tún pè ìjàkadì wa pẹ̀lú èṣù ní ogun jíjà. Every day we are fighting with the devil. Lójoojúmọ́ là ń bá èṣù jìjàkadì. In our place of reading, Níbi kíkà wa yìí, Paul used a battle-ready soldier weapon. Pọ́ọ̀lù ṣàpèjúwe àwọn ìjà ogun fún àwọn aṣẹ́gun tí ó ti ṣe tán. A battle-ready soldier. Àwọn ọmọ ogun tó ti múra ogun tán. He has put on all his weapons Tí wọ́n ti dira mọ́ra ogun wọn tán. to illustrate what Christians need to fight the devil. Láti lè ṣàkàwé ohun tí Kìrìsìtẹ́nì nílò láti dojúkọ èṣù. Paul was familiar to the Roman soldiers. Pọ́ọ̀lù ó ní í ṣe pẹ̀lú àwọn ọmọ ogun Róòmù. Therefore, he used the military on many occasions to teach people. Ìdí nìyí tó fi máa ń lo àwọn ọmọ ogun ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nínú ẹ̀kọ́ rẹ̀. 2 Corinthians chapter 10 verse 4. Ìwé Kọ̀ríńtì kejì orí 10 ẹsẹ̀ 4. 2 Timothy chapter 2 verse 3. Ìwé Tímótì kejì orí 3 ẹsẹ̀ 4. 2 Timothy chapter 4 verse 7. Ìwé Tímótì kejì orí 4 ẹsẹ̀ 7. And even in our text, Àti níbi kíkà wa yìí gan. Ephesians chapter 6 verse 10, Éfésù orí 6 ẹsẹ̀ 10. our topic, Àkòrí ìwàásù wa. end time weapons. Àwọn ohun ìjà ìgbà ìkẹyìn. Every Christian Gbogbo onígbàgbọ́ kọ̀ọ̀kan faces 3 major enemies. ló ń dojúkọ ọ̀tá oríṣi 3. Number 1, Ọ̀tá àkọ́kọ́, the devil, èṣù, the accuser of the brethren. olùfisùn àwọn ará. Revelation chapter 12 verse 10. Ìwé ìfihàn orí 12 ẹsẹ̀ 10. Second enemy, Ọ̀tá kejì tá à ń dojúkọ. the world, Òní ayé. the system around us Àwọn ìwà ayé. that oppose to God, Èyí tó lòdì sí ti Ọlọ́run. the pull of the environment Bí agbègbè wa ṣe ń fà wá. that appeal to Demas, Èyí tó tan Démà. that made him choose to return to city life of Thessalonica Èyí tó mú kó yàn ìgbé ayé àwọn ará Tẹsalóníkà. instead of eternal life with Jesus. Kàkà kó yan ìyè ayérayé pẹ̀lú Jésù. Number 3, Ohun kẹta, the flesh, ẹran ara, the human nature. ẹ̀dá ènìyàn. We inherited it from Adam Ajogún èyí látọ̀dọ̀ Ádámù after the fall. lẹ́yìn ìṣubú. The real enemy, Ọ̀tá gangan. the real enemy. Ọ̀tá gangan. Having a knowledge of who your enemy is will assist you to fight the battle. Tó o bá ti ní òye kíkún nípa ẹni tí ọ̀tá rẹ jẹ́ gan, yóò ràn ọ́ lọ́wọ́ nínú ìjàkadì. There are 3 things we should know about our enemy before going to the battle. Ohun 3 la gbọ́dọ̀ mọ̀ kó tó di pa bọ́ sójú ogun. Number 1, Ohun àkọ́kọ́, who is the enemy? ta ni ọ̀tá náà? Who is that particular enemy? Ta ni ọ̀tá yẹn gan? Number 2, Ohun kejì, we need to know what the enemy is capable of doing. a gbọ́dọ̀ mọ bí ipá àti agbára rẹ̀ ṣe mọ ohun tó lè ṣe. Number 3, Ohun we kẹta, need to know where the enemy is. a gbọ́dọ̀ mọ bí tí ọ̀tá yẹn wà gan. Knowing these 3 things will determine whether we are going to win or we are going to lose the battle. Mímọ̀ ohun mẹ́tẹ̀ẹ̀ta yìí ni ó sọ bóyá a ó ní àjàyè nínú ogun náà àbí bẹ́ẹ̀ Paul kọ́. knew those 3 things about the devil. Pọ́ọ̀lù mọ àwọn 3 yìí dájú nípa èṣù.
He knew what the believers need to fight the devil. ó sì mọ ohun tí àwọn onígbàgbọ́ nílò láti dojúkọ. He described what the believers need to fight the devil in Ephesians chapter 6 verse 10 through 20. ó ṣàpèjúwe ohun tí onígbàgbọ́ kọ̀ọ̀kan nílò láti dojúkọ nínú ìwé Éfésù Paul orí was an kẹfà. experienced man. Paul jẹ́ ẹni tó ti ní ìrírí. At one time he was following and working for the devil even not knowing. ní ìgbà kan rí ó ti ṣiṣẹ́ pẹ̀lú èṣù ó ti ń bá èṣù ṣiṣẹ́ láì tiẹ̀ mọ̀. Then after his conversion, the devil was against him seriously. ṣùgbọ́n nígbà tí ó wá yí padà tó ní ìgbàlà èṣù wá dojúkọ lọ́pọ̀lọpọ̀. So he knew what he was telling the believers ó mọ ohun tó ń sọ fún àwọn onígbàgbọ́. because he knew the devil very well. torí pé ó mọ èṣù dáadáa. Who are the Christian enemies? ta ni ọ̀tá àwọn onígbàgbọ́? One after the other. lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Who is the leader? ta ni olórí wọn gan? The devil. èṣù ni. Is called by many names à ń pè é ní ọ̀pọ̀lọpọ̀ orúkọ nínú according to Bíbélì his work. gẹ́gẹ́ bí iṣẹ́ tó ń ṣe. As Satan or devil. a lè pè é ní èṣù As tàbí Satan or devil. sátánì tàbí èṣù. When he is called Satan or devil, nígbà tá a bá ti pè ní sátánì tàbí èṣù. it means he is the accuser of the brethren. níta ń sọ ń bẹ̀yẹn ni pé ó jẹ́ olùfisùn àwọn ará. Therefore, we need to be careful how we live our lives. torí náà a gbọ́dọ̀ kíyèsí bá a ṣe ń lo ayé wa. Another name is the tempter. orúkọ kejì ni olùdánwò. He lures believers into sin. a máa tan àwọn ènìyàn lọ sínú ẹ̀ṣẹ̀. As we see in Genesis chapter 3 verse 1. gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìwé Genesis orí kẹta ẹsẹ̀ kínní. Another name is Lucifer. orúkọ mìíràn tún ni The Luciferi. shining star. ìràwọ̀ òwúrọ̀ And the singer. àti akọrin. He's very proud. ó ní ìgbéraga lọ́pọ̀lọpọ̀. Another name is a murderer. orúkọ mìíràn tún ni apànìyàn. In his struggle to defeat the seed line promise, nínú ìgbìyànjú rẹ̀ láti fòpin sí irú ọmọ. he influenced Cain to murder Abel. ó mú kí Kéènì kó pa Ébélì. He heard when God said the victory was going to be won through the seed of the woman. ó ń gbọ́ nígbà tí Ọlọ́run sọ wípé irú ọmọ obìnrin náà yóò fọ́ ní orí. He thought it was going to happen either through Cain or Abel. ó rò pé láti pasẹ̀ Kéènì àbí Ébélì tí wọ́n bí ni ó ti He ṣẹlẹ̀. influenced Cain to murder ó Abel. wá mú kí Kéènì kó lu Ébélì pa. Abel is dead. Ébélì ti kú. That was enough. ìyẹn ti tán. Cain was alive. Kéènì wà láyé. But God could no longer use a murderer. ṣùgbọ́n Ọlọ́run ò lè lu apànìyàn He mọ́. thought that purpose was defeated. ó rò pé òun ti bà ìpinnu Ọlọ́run It's jẹ́. like a lion ó dàbí kìnìún. seeking whom to ó devour. ń wẹ́ni tí ó pàjẹ́ It's kiri. like a serpent, ó dàbí ejò. very deceitful. ó ní ẹ̀tàn lọ́pọ̀lọpọ̀. It's like a chameleon, ó dàbí ọ̀gà. changes to everything. ó ń yí padà sí ohun tó bá wù. The Bible says he's the God of this age. Bíbélì pè ní Olúwa What táyé yìí. does that mean? kí ni ìtumọ̀ èyí? He dictates the pace of things òun ni ó ń sọ bí ìgbà ṣe ń and yí. use them òun ló sì ń lò wọ́n for his plan fún ìpinnu ara rẹ̀ against divine agenda. lòdì sí ìpinnu The Ọlọ́run. second group is àwọn ipa kejì ni helpers of the devil. àwọn olùrànlọ́wọ́ èṣù. In our text, nínú ibi kíkà wa the Bible refers to them as principalities, Bíbélì pè wọ́n ní àwọn ọlọ́lá, powers, agbára, rulers, àwọn aláṣẹ, spiritual wickedness àwọn ẹ̀mí búburú in the high ní places. ojú ọ̀run. They are rebellious wọ́n angels jẹ́ àwọn áńgẹ́lì tó ṣọ̀tẹ̀ who fell with the devil from heaven. tí wọ́n ṣubú pẹ̀lú èṣù láti ọ̀run wá. Revelation chapter 12 verse 4 says, ìwé ìfihàn orí kejìlá ẹsẹ̀ kẹrin 1/3 wípé of the angel joined Satan ìdá kan nínú ìdá mẹ́ta àwọn áńgẹ́lì ló darapọ̀ in méṣù his rebellion against God, nínú ìṣọ̀tẹ̀ àti ìlòdì rẹ̀ sí and they were Ọlọ́run. swept away with him. gbogbo wọn la sì rán wá sí ayé. They now assist the devil gbogbo wọn náà wá ń ran èṣù lọ́wọ́ in báyìí in his attack against children of God. nínú ìdojúkọ rẹ̀ pẹ̀lú àwọn ọmọ Daniel Ọlọ́run. 10:13 mentions ìwé Dáníẹ́lì orí kẹwàá ẹsẹ̀ kẹtàlá the wípé prince of Persia ó dárúkọ nípa balógun as Páṣíà one of his agents àti gẹ́gẹ́ bí ìkan nínú àwọn who ohun èlò engaged èṣù in warfare in the heavenly places. tí ó ń jagun fún èṣù lọ́run. What devil is capable of doing? kí ni èṣù gan lágbára àti He ṣe gan? seeks to control people ó máa ń wá láti lè darí àwọn ènìyàn and use them for his own work. àti láti lò wọ́n fún ìfẹ́ inú tara To rẹ̀ stand against God láti lè ṣolòdì sí and Ọlọ́run destiny of fellow human beings. àti ìṣẹ̀dá àti ìpín ènìyàn. We have examples here. anápẹ̀rẹ̀ ń bí He used Pharaoh ó lo Fáráò to oppose God láti lè ṣolòdì sí on Ọlọ́run the program of God about the Hebrews. gẹ́gẹ́ bí ètò Ọlọ́run lórí àwọn ọmọ He Hébérù. used Herod, ó lo Hẹ́rọ́dù ọba thinking that by killing the infants, it will terminate the life of Jesus. ó rò pé tóun bá ti pa Jésù láti kékeré òun ó fi òpin sí iṣẹ́ tó wá ṣe He láyé. used Cain ó lo Kéènì to murder Abel láti pa àbúrò rẹ̀ Ébélì so as to scuttle the seedline plan. láti lè fòpin sí irú ọmọ tí Ọlọ́run pinnu. Before the conversion of Apostle Paul, kí Pọ́ọ̀lù àpọ́stólì kó tó di ẹni ìgbàlà Satan used him against the church. Sátánì lò lòdì sí ìjọ. Knowing the devil further,
nígbà tí èṣù ṣubú knowing the devil further, ó tún mọ èṣù síwájú sí i. knowing him further, tá a fẹ́ mọ èṣù síwájú sí i. is spiritual. ó jẹ́ ẹni ẹ̀mí. He's a spiritual being. ó jẹ́ ẹ̀mí gangan. But it's not all knowing like God. ṣùgbọ́n kò mọ ohun gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run. It's not everywhere present like God. kò í wà níbi gbogbo gẹ́gẹ́ bí It's Ọlọ́run. not as powerful as like God. kò ní agbára bí Ọlọ́run ti It's lágbára. not eternal as God is. kò ní wà títí gẹ́gẹ́ bí Ọlọ́run ti wà. As a deceitful serpent, gẹ́gẹ́ bí èṣù alárèékérekè. he's a thief olè ni. who knows to steal, tó mọ̀ nípa bí a ti ń to jalè. kill, láti pa. and to destroy. láti parun pẹ̀lú. John 10:10. gẹ́gẹ́ bí ìwé Jòhánù orí kẹwàá ẹsẹ̀ It's kẹwàá. like a masquerade. ó dàbí eégún. He can put up the appearance of angel of light. ó lè gbé àwọ̀ áńgẹ́lì ìmọ́lẹ̀ wọ̀. According to 2 Corinthians 11:14. gẹ́gẹ́ bí ìwé Kọ́ríńtì kejì orí kọkànlá ẹsẹ̀ kẹrìnlá. Our other enemies, àwọn ọ̀tá wa míì used by the devil, tí èṣù ń lò. external enemy, àwọn ọ̀tá tìta. the world around us, ayé tí ó yí wa ká. environmental influence, àwọn agbègbè wa. the product of civilization, àtúbọ̀tán ọ̀làjú. to rubbish Christianity. láti lè gbá ẹ̀sìn kìrìsìtẹ́nì Then sẹ́gbẹ̀ẹ́ kan. internal enemy, àwọn ọ̀tá tinú bákan náà. the flesh, ẹran ara. our flesh, ẹran ara wa. our lust, ìfẹ́kúfẹ́ our wa. passion. ìfẹ́ inú wa. Yes, it's an enemy. bẹ́ẹ̀ ni àwọn pẹ̀lú jẹ́ ọ̀tá It fún wa. work against Demas, ó ṣe lòdì sí Démà. and he desired the modern world. ó sì fẹ́ ayé ìsinsìnyí. Example of spiritual war. àwọn ẹ̀pẹrẹ fún àwọn ìjà tẹ̀mí. The serpent and Eve in Eden, in the Garden of Eden. ejò àti éfà nínú ọgbà Édẹ́nì. Pharaoh against the Hebrews. Fáráò lòdì sí àwọn Hébérù. Satan against seed line through Cain and Abel. èṣù tó ṣe lòdì láti ipa Kéènì tó fi pa àbúrò rẹ̀. The suffering of Job. ìjìyà tí Jóòbù The jẹ. temptation of Jesus. ìdánwò tí Jésù là kọjá. Herod against the infants. Hẹ́rọ́dù lòdì sí ọmọ ọwọ́ Jésù. Satan speaking through Peter, advising Jesus against the cross. èṣù tó ń ti ẹnu Pétérù sọ̀rọ̀ tó ń gba Jésù nímọ̀ràn lòdì sí àgbélébù. The spiritual armor. àwọn ìhámọ́ra tẹ̀mí. End time started from the time of Jesus. ìgbà ìkẹyìn gan bẹ̀rẹ̀ láti ìgbà Jésù. It draws near every day. ó ń súnmọ́ lójoojúmọ́. The devil increases his force èṣù ó wá fi ipá kún ipá rẹ̀. and is becoming aggressive ó sì ń bú ramúramù. because he knows his time is short. torí pé ó mọ̀ pé ìgbà díẹ̀ lòun The ní. Christian warfare, ìjà tẹ̀mí not against the flesh, kì í ṣe fún lòdì sí but ara against the devil bí kò ṣe lòdì sí and ẹ̀mí his èṣù agents, àti àwọn ọmọ ogun rẹ̀. not by man-made weapons. kì í ṣe nípa ohun èlò tí Only ohun èlò ìjà tá a fọwọ́ God-given ṣe weapons. bí kò ṣe ohun èlò láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Let us look at the armor in design. ẹ jẹ́ ká wo bí wọ́n ṣe àwọn ìhámọ́ra yìí gan. It is the armor is Jesus ìhámọ́ra yìí gan ni Jésù in design. bí wọ́n ṣe. Romans 13:14 says, ìwé Róòmù orí kẹtàlá ẹsẹ̀ kẹrìnlá "Put wípé on the Lord Jesus Christ." ẹ gbé Jésù Kristi wọ̀. The Bible calls the armor the Bible calls the armor a complete one. Bíbélì pè ìhámọ́ra yìí ní ìhámọ́ra pípé. Number one, ohun àkọ́kọ́ the belt of truth. àmùrè òtítọ́. Christ is our truth. Jésù Kristi ní òtítọ́ We wa. stand in Him. a dúró nínú rẹ̀. We live in Him à ń gbénú rẹ̀. with clear conscience. pẹ̀lú ẹ̀rí ọkàn mímọ́. The belt holds everything together, àmùrè yìí ló ń de ohun gbogbo mọ́ra papọ̀. including the sword. títí débi idà. Without the truth, láì sí òtítọ́. everything will fall apart. gbogbo nǹkan yóò túká. Number two, ohun kejì. the breastplate of righteousness ìgbàyà òdodo. to cover from the neck, tó ń bò láti ọrùn ènìyàn. both back and front to the waist. níwájú títí dẹ́yìn wá sí ibi ìbàràdì. It symbolizes Christ's righteousness. ó dúró fún òdodo Kristi Jésù. The devil is an accuser. èṣù ó jẹ́ olùfisùn. When we are living godly life nígbà tá a bá ń gbé ìgbé ayé mímọ́. through the power of the Holy Spirit, nípasẹ̀ agbára ẹ̀mí mímọ́. he cannot successfully accuse us. kò lè fi wá sùn rárá. Number three, ohun kẹta. the shoe of the gospel. bàtà ìyìn rere. Made an example of the Roman soldiers' sandals. èyí tí ó ṣe àpẹẹrẹ àwọn bàtà adẹ́já tí àwọn ọmọ ogun So Róòmù máa ń wọ̀. made that they could step on anything without fear. èṣó ń bẹ níbẹ̀ débi pé wọ́n lè tẹ ohunkóhun mọ́lẹ̀ láì The bẹ̀rù. preacher of the gospel àwọn oníwàásù ìyìn rere. is empowered wọ́n aró wọn to lágbára. trample on snake láti lè tẹ ejò and scorpion àti àkéèké of demonic powers. lórí agbára òkùnkùn. Luke 10:19. ìwé Lúùkù orí kẹwàá ẹsẹ̀ Number kọkàndínlógún four. ohun kẹrin. The shield of faith. ìgbàyà òdodo. The shield of faith. ok apáta ìgbàgbọ́. It protects from spear, ó ń ṣe lòdì sí àwọn ọfà. protects from arrows. gbogbo àwọn ọfà. It symbolizes the promise of God. ó dúró fún ìlérí Ọlọ́run. We must not doubt the promise of God a gbọ́dọ̀ gbọ̀jẹ̀gẹ́ pẹ̀lú in any ìlérí rẹ̀. situation. nínú pòpípò tá a bá We wà. need to trust and obey. a gbọ́dọ̀ gbọ́ràn. Number 5,
Ohun karùn-ún. the element of salvation. Àṣíborí ìgbàlà. Salvation is of our souls. Ìgbàlà jẹ́ ti ọkàn ènìyàn. The soul is the target of the devil. Ọkàn yìí gan sì ni ìdojúkọ tí èṣù Therefore, wá. the soul must be protected Torí náà a gbọ́dọ̀ gbá ọkàn wa mú ṣinṣin from satanic influence. kúrò ní gbogbo àwọn. The same way the soldiers protect their heads. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ogun ṣe ṣe pàtàkì orí wọn tán máa ń dáàbò bò. Number 6, Ohun kẹfà. the sword of the Spirit Idà ẹ̀mí is the word of God. tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Jesus used it against Satan Jésù lò ó lòdì sí èṣù during his temptation. nígbà ìdánwò rẹ̀. It is an offensive weapon. Ó jẹ́ ohun ìjà tí a fi ń dojú kọ ni. When we come face to face with the devil, Ìtọ́ bá ní ìdojúkọ pẹ̀lú èṣù. it is for defensive. Ó wà fún For ìdojúkọ. a close range fight. Fún ìjà tí wọ́n súnmọ́ rẹ ni. According to Hebrews chapter 4 verse 12. Gẹ́gẹ́ bí ìwé Hébérù orí kẹrin ẹsẹ̀ Number kejìlá. 7 is prayer. Ohun keje ni àdúrà. It energizes the believer. Èyí tó ń fún onígbàgbọ́ ní We okun. cannot win the battle on our own. A lè ṣẹ́gun yìí fúnra wa. We need prayer and the word A nílò ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà. together at the same time. Bákan náà papọ̀. When Moses was fighting the Amalekites, Nígbà tí Mósè ń bá àwọn ará Amálẹ́kì he jà. was on the mountain praying. Òun wà lórí òkè ó ń gbàdúrà. Joshua was at the valley Joshua wà ní pẹ̀tẹ́lẹ̀. using the Ó sword. ń fi idà jagun The lọ. prayer Àdúrà and the word of God, àti ọ̀rọ̀ Ọlọ́run. they work together. Wọ́n ń ṣiṣẹ́ They papọ̀. give us victory. Wọ́n ń fún wa ní ìṣẹ́gun. Paul recommends complete prayer, Pọ́ọ̀lù ó gbà wá níyànjú pé àdúrà pípé ni ká máa gbà. thanksgiving, Ọpẹ́ dídú, supplication, ẹ̀bẹ̀ bíbẹ̀, intercession, ìṣìpẹ̀ and appeal. àti ìbẹ̀bẹ̀. Paul commanded believers to pray in the spirit, Pọ́ọ̀lù gba onígbàgbọ́ kọ̀ọ̀kan nímọ̀ràn láti máa gbàdúrà nínú ẹ̀mí. meaning Kí ló túmọ̀ sí? our prayer is to the Father. Àdúrà wa gbọ́dọ̀ jẹ́ fún baba. We pray through the Son À ń gbà á láti pa ọmọ. and we pray by the Spirit, A sì ń gbà á láti inú ẹ̀mí by mímọ́ the wá. power of the Holy Spirit, Láti nípa agbára ẹ̀mí by the mímọ́ fire wá. of the Holy Spirit. Nípa ìbẹ̀rù ẹ̀mí mímọ́. This is to Romans 8:26. Róòmù orí kẹjọ ẹsẹ̀ We know kẹrìndínlọ́gbọ̀n. not how to pray. Ó ní àwa kò tilẹ̀ mọ bá a ti ń The Spirit gbàdúrà. itself pray, make intercession for us Ẹ̀mí tìkára rẹ̀ ló ń fi ìtara bẹ̀bẹ̀ with fún wa. groanings Pẹ̀lú ìtara which cannot be altered. tí a ò lè fẹnu sọ. By the Spirit we pray. Nípa ẹ̀mí láti gbàdúrà. Through the Son we pray. Nípa ọmọ lórúkọ ọmọ là Our ń gbà. prayer goes to the Father. Nígbà tí àdúrà wa ń tọ bàbá How to lọ. acquire the armor? Báwo la ṣe ń gba àwọn ìhámọ́ra wọ̀nyí By gan? accepting Jesus. Nípa gbígba Jésù. The armor is Jesus. Ìhámọ́ra yẹn gan ni Jésù. As earlier said, Gẹ́gẹ́ bí a ti wí síwájú. Jesus is our truth. Jésù ni òtítọ́ wa. John 4:6. Ìwé Jòhánù orí kẹrin This is our ẹsẹ̀ righteousness. kẹfà. Ó ní òdodo wà. 2 Corinthians 5:21. Ìwé Kọ́ríńtì kejì orí This is karùn-ún our ẹsẹ̀ kan. peace. Ó ní àlàáfíà wa. Ephesians 2:14. Ìwé Éfésù orí kejì ẹsẹ̀ kẹrìnlá. His faithfulness guarantee our faith. Òdodo rẹ̀ ló mú òdodo ìgbàgbọ́ Galatians wa. 2:20. Ìwé Gàlátì orí kejì ẹsẹ̀ He is ogún. our salvation. Ó ní ìgbàlà wa. He is the word of God. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run. John 1:14. Ìwé Jòhánù orí kìíní ẹsẹ̀ The kẹrìnlá. Bible says, Bíbélì wípé put on Christ. ẹ gbé Kristi wọ̀. Trust in him. Ẹ gbẹ́kẹ̀lé. Cast off your sin. Ẹ mú ẹ̀ṣẹ̀ kúrò. Surrender to his lordship. Ẹ tẹríba lábẹ́ Olúwa rẹ̀. Make him your savior. Ẹ fi ṣe ìgbàgbọ́ wa. Baptize into him. Ẹ ní ìrìbọmi sínú rẹ̀. Fellowship with him. Ẹ ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀. True children of God. Láti pa pẹ̀lú àwọn ọmọ In the Ọlọ́run. word of God. Nínú ọ̀rọ̀ In Ọlọ́run. a Bible-based church. Nínú ìjọ tó dúró lórí Then you will be Bíbélì. growing. Nígbà náà la máa dàgbà. That means you have enlisted Ìyẹn ni pé a ti kọ orúkọ wa into the army of God. sí ara àwọn ọmọ ogun When you Ọlọ́run. get the armor Nígbà tá a bá gba ìhámọ́ra to yìí. fight the devil Láti lè dojúkọ èṣù. because he's offended Nítorí pé ó ti by ṣẹ̀. your decision to follow Jesus. Nítorí pé a ti ṣẹ̀ láti pa ìpinnu wa láti tẹ̀lé The end Jésù. time is here. Òpin ti dé. Revelation 12:12 says, Ìwé òfin orí kejìlá ẹsẹ̀ It is kejìlá here pé already. ó ní ó ti wà ń bíná. it is here Ó already. súnmọ́ tòsí. John 1:19 says, Ìwé Jòhánù orí kìíní ẹsẹ̀ the whole kọkàndínlógún world is pé under the wicked one. gbogbo ayé ló ń bẹ lábẹ́ àkóso ẹni For our búburú ni. conclusion, Ní ìparí, the devil is aggressive, èṣù ń búramúramù. working to destroy lives. Ó ń lépa láti pa ayé. Hell was not originally made for mankind, Ọ̀run àpáàdì àtilẹ̀ ṣe é fún ènìyàn gan. but for the devil. Bí kò ṣe fún èṣù. Matthew 24:41. Ìwé Mátíù orí kẹrìnlélógún ẹsẹ̀ kọkànlélógún. 25:41. Ìwé Mátíù orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n ẹsẹ̀ Many are kọkànléníogójì. dying without Christ. Ọ̀pọ̀lọpọ̀ ń kú láì ní Kristi. That is the goal of the devil. Ìlépa èṣù gan He nìyẹn. just wants it that way. Ó bó ṣe fẹ́ kó rí Save nìyẹn. your life from eternal suffering. Ẹ̀yin ni kẹ́ ẹ gba ayé yín kúrò Accept nínú Jesus today. ìyà ayérayé. Ẹ gba Jésù And to the lónìí. children of God, Àti àwọn kẹ̀sì di ọmọ put Ọlọ́run. on the armor always. Kí a gbé ìhámọ́ra yẹn wọ̀ ní And ìgbà be gbogbo. worship. Ká sì máa Be jọ́sìn. watchful. Ká sì máa kíyèsára. Devil is at work Èṣù ń bẹ lẹ́nu iṣẹ́. inside the church Ó ń bẹ nínú ìjọ. and outside the church. Lóde. Do not look unto Ẹ men. má jẹ́ ká wo ènìyàn. Look unto Ẹ Jesus. jẹ́ á máa wo Jésù. Obey the word of God. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ sí ọ̀rọ̀ Now Ọlọ́run. you obey the word of Ju men. bí a ti ń gbọ́rọ̀ sí ọ̀rọ̀ Like the ènìyàn. Bereans. Gẹ́gẹ́ bí àwọn Bereans. gẹ́gẹ́ bí àwọn ará Bèríà. Acts 17:11. Ìwé iṣẹ́ àwọn àpòsílẹ̀ orí Search the scripture daily. Wọ́n ń yẹ Bíbélì wò lójoojúmọ́. To see if, Wọ́n ń yẹ̀ wò bóyá to know if
wọ́n yẹ̀ wò bóyá what you are hearing, bóyá n tá ń gbọ́ yẹn what you are gan seeing bóyá n tá ń rí yẹn from your gan religious leaders. láti ọ̀dọ̀ àwọn Ọlọ́run ràn wá Are you lọ́wọ́. ready to give your life unto Ǹjẹ́ o Jesus? ṣetán láti fi ayé rẹ fún Bow your Jésù? heads as we pray. Tẹríba ká gbàdúrà. Lord, we thank you for this moment. Thank you, Jesus. Holy Ghost, locate everyone that has decided for you. Amen. Mark their forehead with the blood of Jesus. Amen. Seal their confession, seal their determination with the fire of the Holy Ghost. Amen. Protect them even until the coming of the Lord. Amen. That we shall praise you together. Amen. In Jesus' name we pray. Amen.